야, 소, 소 가래. 에, 아, 아. 그렇다. 이네 귀한 것 거, 이제 뭐구나, 것 것, 또 안 돼. 그런 거 사는 거니. 아, 아. 이리리, 이리리, 내 소바이. 아, 타야 타야 너 뒤쪽. 원하는 타야 아버지 쪽. 타야 원하는 뭐 걸로 뒤쪽 뭐 이. 사월리. 아. 你买大一些来，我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 来，
Adigun. Ah! Oh, dele, condele. Olo si. Olo si ama. Eh? Ko gba ke so ko to ke ko lo ko si fo. Ko si to si do na mo to na ba to ri Olorun. A so me lo mo ni ki to ka so mi wa ko lojo. Adigun. Hmm? Ije wo ni mo bere si fun alagbapo lase ti won fo. Eh, ise ti bo se lo. Ore mi, o tutu ko si mi laya. Lo ba ni so ko to kan. E wi, ko ba lo ba nfo wa. Ile lo do fi jona fun. To ba wo mi. Ma ma gbo ju mi kina. Ha si soro a. Wọ́n ti wàhálà bọ̀ sí sọ̀rọ̀! Sọ̀rọ̀! Tó bá sọ̀rọ̀ ti bá forí ẹ̀sùn kan náà, ọ́ dàkú. Ó ti sẹ́nu àá tó sẹ́nu hò ó. Ó lò sí alábàáfò sí. Sábọ́tẹ́! Fúnni mọ̀ lọ. Wá! Mọ̀ jọ lọ.